làfà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé láyò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára nọ́bì ló wà. Salamu alaikum Abu Jiman. Wa alaikum salam. Ó wù mí náà láti lọ sílé Olúwa lọ́jọ́ sìn, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ pé wàhálà umura àti hajj pọ̀. Bó o bá tẹ̀lé akọ́ṣẹ́mọṣẹ́ bíi ti Ájì Mọ̀sùrù, ó rọrùn bí ẹ ń fèrè jẹ̀kọ̀. Ó máa wù mí láti ṣe àṣepé iṣẹ́. Ájì Mọ̀sùrù náà ni. Mi ò fẹ́ sọ̀rọ̀kà ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà tilẹ̀ Saudi. Ájì Mọ̀sùrù fini lọ́kàn balẹ̀ dọ́ba. Ṣé bí ẹ mọ̀ pé nǹkan kò ń tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀? Mo fẹ́ ibùgbé tó dára nílùú Mẹ́kà àti Mẹ̀dínà, sáìtì tó gbọ́rùn gbòjò ní Mùnà àti Àràfá. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited ní kó o máa bọ̀. Báwo wá ni ètò ìlera tó péye àti oúnjẹ àsìkò? Ìrọ̀rùn ló bá dé ní Ájì Mọ̀sùrù. Iléeṣẹ́ ilé yìí má tún yà láàárọ̀ sọ. Bẹ́ẹ̀ni, torí pé ìbẹ̀rù Ọlọ́run ọba àlá la fi ṣe àgbékalẹ̀ Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited látọwọ́ àfáà tó gbọ́ súnà yìí. Mọ́tò ọlọ́yẹ la fi ń kó àwọn alálàájì àti alálàájì àlọ́bọ̀ lákòókò àjì àti umura. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited kalẹ̀ sí 24 Tòkunbọ̀ Street Lagos Island ìpínlẹ̀ Èkó tàbí kẹ́ ẹ pè 08023364653 08023364653. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Elta Nigeria Limited wọ́n tún gbé tuntun dé ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n sì ṣe máa gbé sínú deep freezer kórí ẹ̀ tó wálé ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára san owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko bákan náà la ṣe sim registration upgrading of sim swap wàrà dẹ́tà olówó pọ́ọ́kú Wi-Fi router NIN registration tí kì í lani lóògùn Rashma Global Services Elta Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street Lagos Island ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street Ìtafájí Market Lagos Island láti ra fóònù tí sim registration sim swap àbí upgrading of sim data lọ́pọ̀ pọ̀yọ̀kú Wi-Fi àti router ẹ pè 08023836829 tàbí 07034726301 láìgbàgbé 08023328385 Rashma Global Services Elta Nigeria Limited ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وخير الكلام كلام الله وخير هدي نبينا مصطفى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فليعوذ بالله من ذلك. adúpẹ́ fún sáàtì rámánì. tó ní káwá ayé taráyé wá tàbáwáyé tá ò wúlò ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn mutí. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn mugbó. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn ṣẹbọ. ta ni ó kó Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì rámánì tó ní káwá ayé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn ta ni ó kó Olúwa lẹ́jọ́. Ọlọ́run káwọn àáfàá wa o. àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké. Allahu gayatuna wa rasulu sayyimuna wa qudwatuna wal qur'anu dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yad'una ila al-hayy wa ya'muruna bil ma'rufi وينهون عن المنكر أولئك هم المفلحون. kó bọ́lá kọ́lá ń ṣe ọlọ́run kó buyè kó yẹ ànábì kọ́lọ́n kó rẹ bídíà àṣetánì ńlẹ̀ kó gbé súnà ànábì wa Muhammad ká ó náà ló kọ́ wa lẹ́kọ̀ọ́ bí mọ́ lámì àṣùkòrò náà sá
láàmì yashkurullah ètò ìbá lè dúpẹ́ fún yàn fún tó bá ṣe fún kò ní lè dúpẹ́ fún Ọlọ́run Wọlé Ọlá kò déédéé wà o Ọlọ́run ló gbé kalẹ̀ àmọ́ àwọn kan ni wọ́n jẹ́ alágbàtẹ́rù rẹ̀ látòrí alájà wa Rukayat Gbékẹ́ Kasali màmá dáadáa orí òní ta yín ọrùn sì ní wọ̀ yín ìgbọ̀tẹ́ bá ti ń kọ́ báyìí owó ẹ̀sẹ̀ lẹ́ẹ̀ máa rí náà ẹ̀ nífìnira lògbèsè ayé yín Alhaji Abdulyakin Ọláwálé Bákàrè bàbá dáadáa bàbá ní gbogbo tí ó sà àdúpẹ́ fún yín Alhaji Ibrahim Ọlásùnkànmí Kásùmù alájà sọ́ra tèmítọ́pẹ́ Kásùmù tí wọ́n ní ètò tèmi àdúpẹ́ fẹ́yìn náà Abdulaziz Adigun Sharafa Salman ta kátó àjọkẹ́ anibaba wàrà fánáwó makana àlèyà bí jẹ́ máa ń sọ Dr. Murtada Gbadeka Busari ẹ̀yin lẹ́rí mi lórí screen 2008 pé kí n máa bọ̀ lórí MITV láti gbà náà ọlọ́ba mi dúpẹ́ fún yín o ẹ̀ náà jírí ọmọ yín Alujaji International mi nígbàgbé yìí náà nígbèsè ayé mi ètò tó wá dípá yé wò lẹ́nì ẹ̀ náà jẹ́ sábàbí ẹ̀ wọn kò bá mi dó ti gbogbo yín lẹ́nì lọ́dọ̀ àwọn kan wọ́n ní àrí ẹja ńlá mú lódò tó bá mú àlejò mi pàtàkì kò tún Islam kò tún ṣe a jẹ́ pé o wà current o mọ tó ń lọ nílùú ọ̀jọ̀gbọ́n ni wọ́n àfáà ni wọ́n onímọ̀ ni wọ́n oníwà pẹ̀lẹ́ ni wọ́n torí pé kátólú àwa báyìí tí akéré gan sí wọn ká máa wá pò nílé professor sórí ètò ẹgbẹ́ ìfẹ́ ọlọ́mà ni wọ́n ní àwọn máa ń pè wọ́n ní my oppressor kan tó bá gbọ́ ọkọ̀ ní bàbá yẹn náà gbé wa lé ní ọwọ́ àpọ́nlé ìtẹríba kò fi dárúkọ aṣíwájú wa rere oníwà pẹ̀lẹ́ tí gbogbo wa mọ̀ alákìtìyàn ẹ̀sìn ajàgbára àtẹ̀sìn tọ́lọ̀ bá gbé kalẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà àti fún gbogbo Áfíríkà Fadilatu Ustaz Muhammad Ishaq Professor Ishaq Lakin Akintola salamu alaikum wa rahmatulahi wa barakatuh. wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. káwa tó débi tá a wà yìí tó bá tún gbọ́ kó gbọ́ lẹ́ni náà ti wà ń bí tó ń ṣe tẹ́lí dá wà fún àìmọye ọdún tí wọ́n fi ṣe program náà níbí báyìí tí wọ́n yànnà lẹ́sìn fáwọn èèyàn so tó bá ń gbọ́ murik tó mo sọ ní 15 days ago ẹni jẹ́ kọ́rọ̀ mi pọ̀ pé Aláròyé òun sọ̀tọ̀ tó mọ̀ òun pàtọ̀ tó mọ̀ Fúlàní ò ló dá murik lẹ̀ yóò lára Fúlàní wà ní 1993 ẹ̀gbọ́n tí wọ́n dálẹ̀ president mẹ́ta ní Nàìjíríà ní Babangida orúluwa Ṣónẹ́kàn orúluwa Abacha wájẹ́ kí ni ó gbọ́ pàṣẹ so lè kó wa mọ́rógà mọ́ àwọn ọ̀rọ̀ kan ní ojú ti rà oníkàkúrò ti mọ ẹ̀tọ́ rẹ̀ ojú ti rà ojú ti là dáadáa Professor wa Muhammad Ishaq Lakin Akintola mi ní bèrè lọ́wọ́ ọ̀rọ̀ mẹ́ta tó fẹ́ rẹ̀ náà fún wa so àwọn ni ó yànnà lọ́rọ̀ yẹn tó bá wá di pé a fẹ́ parí ètò á dúpẹ́ fún wọn torí pé wọ́n ka wọ́n ṣó ẹ̀fà pótílẹ̀dì àbẹ̀kẹ́ fi ìdílé àpótí kẹ́ máa gbádùn ètò Wọlé Ọlá sọ pé lórí ètò yìí kí lọ́lọ́ sọ kí l'Ànábì sọ wọn tó bá Ànábì ló gbà kí wọ́n fi gbọ́ àgbọ́yé ẹ̀sìn kò kọjá bẹ́ẹ̀ o my doctor my professor my oppressor bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيد الأنبياء خاتم النبيين إمام المرسلين حبيبنا قائدنا إمامنا محمد رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعه بالإحسان إلى يوم الدين أما بعد lẹ́yìn tí mo fi orúkọ Ọlọ́run ọba mo fi wá ìṣọ́ kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni àbámà mo wá bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba náà mo sì ṣe àsàlátù fún anábùwà Muhammad sallallahu ta'ala ẹni àtòrí ẹ̀dáyé lẹ́yìn tí mo ṣe àsàlátù fún anábùwà Muhammad sallallahu alaihi wasallam mo wá kí ustaz wa Amir Ajala onímọ̀ olóye oníwà wọ́n rà fún mi ní o oníwà ẹ̀yin lẹ́ni gbogbo ohun tí mo wí yìí torí pé bá a ṣe àwọn tó ń wò yín lókèrè wọn ò mọ bẹ́ẹ̀ ṣe tó
ọlọ́run túbọ̀ máa pọ́n yín lé wọ́n fi gbogbo ara ṣe tí ẹ̀sìn níwò yí àná wọ́n sì wà ní radio house tán lọ ṣe rìkọ́dì náà sílẹ̀ lórí ẹ̀sìn yìí náà ni ọlọ́run wá fún yín lérè tó pọ̀ gbogbo làálàá yín ọlọ́run ní ìdálò yín láyà ọlọ́run jọ̀kan ọlọ́run lẹ́yìn tí mo kí àmírù wa yìí mo kí olùtúmọ̀ àwọn àmì ọ̀rọ̀ alámì tí wọ́n rí tán lè gbọ́ tí fún àwọn tí wọ́n ń wò wá tán dẹ̀ lè gbọ́ mo kí ẹ̀yin náà mo kí gbogbo àwọn tí wọ́n ń wò wá náà tó yẹ kí wọ́n lè gbọ́ wípé pé a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ẹ̀mí yín ọlọ́run túbọ̀ máa fún yín ní àlàáfíà ẹ̀yin gan ni olùgbàgbọ́ òdodo ní tí ẹ sì gbá tí bí ọlọ́run ṣe ètò ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ ẹ rí ètò tó ní mo rò pé ọ̀rọ̀ bí oríṣi mẹ́ta ń la fẹ́ yanjú lénìí ní mo mọ̀ pé bí 30 ìṣẹ́jú la ní àbí. bẹ́ẹ̀ni àwọn tí kú bí òkú ìṣẹ́jú báyìí sí. a wá gbé àwọn ọ̀rọ̀ náà kéékèèké níṣẹ́jú márùn-ún nítorí kí a lè bá fi ẹnu ba gbogbo wọn. èkíní ń bẹ ní ti ìwé aláròyé ìwé ìròyìn aláròyé ìwé yìí máa ń jáde lọ́sọ̀ọ̀sẹ̀ àwọn ò bá aláròyé jà àbóníwé ìròyìn kankan jà ẹgbẹ́ murik tí a dá sílẹ̀ Muslim Rights Concern ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ mùsùlùmí àwa ṣe láì ṣe ẹlẹ́yàmẹ̀yà ẹgbẹ́ yìí murik ò wà fún ilẹ̀ Yorùbá kò wà fúnlẹ̀ Haúsá kò wà fúnlẹ̀ Ìgbò murik lónìí pẹ̀lú kásọpẹ́ fún Ọlọ́run láti 1993 tá a ti dá sílẹ̀ ó ti di ẹgbẹ́ tó ṣe pé ó ní ẹ̀ka ní gbogbo ìpínlẹ̀ 36 tí Nàìjíríà ní lónìí àti ní ẹ̀ka ní ọ̀nà 25. Allahu Akbar. Ìpínlẹ̀ Anambra nìkan ní àti ní ẹ̀ka bá a ṣe lọ́mọ ẹgbẹ́ káàkiri yẹn bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn olórí wọn bẹ̀ ní ẹ̀ka kọ̀ọ̀kan tá ń pè ní chairman àwọn alága wọn ní bá a ṣe wá jẹ́ pé akárí ilẹ̀ yẹn ó fi hàn wípé kì í ṣe ìlú kan àbí ẹ̀yà kan tàbí ìran kan lónìí murik gbogbo mùsùlùmí ni bí wọ́n bá fìyà jẹ mùsùlùmí ilẹ̀ Anambra àbí ilẹ̀ Enugu ilẹ̀ Igbo àbí ní south níbi Calabar àbí Port Harcourt àbí Bayelsa àbí ní Ìbàdàn nílẹ̀ Yorùbá àbí ní Kano àbí múríkì náà máa dìde láì ní wo ẹ̀yà kódà àwọn alága kọ̀ọ̀kan alága ẹ̀ka kọ̀ọ̀kan alága ìpínlẹ̀ kọ̀ọ̀kan nínú múríkì wọ́n máa ń fúnra wọn dìde tí wọ́n náà gbé communique jáde tí wọ́n kọ̀wé jáde pé àwọn gẹ́gẹ́ bí alága ní ìpínlẹ̀ báyìí àwọn wí báyìí kì í ṣe ibi tí ó jẹ́ orí ẹgbẹ́ wa ibi tí ẹgbẹ́ wa fi ìdí sọlẹ̀ sí tó jẹ́ ìlú Èkó tá a pè ní headquarters nìkan ló máa ń gbé ọ̀rọ̀ jáde ó wá yà wá lẹ́nu bí Aláròyé ṣe lọ gbé ọ̀rọ̀ tó gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn kàyéfì ìròyìn irọ́ tó lọ gbé jáde ti ìròyìn ìkà tó sì ro ẹjọ́ ẹ bá ti rí ẹgbẹ́ lórí ẹ bá ti rí ẹlùkùmọ̀ ẹ bá ti rí ẹsẹ̀ǹsùtà tó lọ rò mọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó sì tún lọ rò mọ́ ẹgbẹ́ wa tá ń pè ní murik lórí kíni wọ́n ní àwọn Fúlàní wọ́n láwọn ni wọ́n pa èèyàn ní Ọ̀wọ̀ nínú ilé ìjọsìn ti Kristẹni ní church níjọ́ tí kinní náà ṣẹlẹ̀ àwa ti gbé jáde tàbí kò yẹ ká máa pààyàn báyìí o pàápàá jùlọ kẹ́ wá wọnú ṣọ́ọ̀ṣì kẹ́ wá lọ pààyàn àwọn eléyìí ò bẹ̀rù Ọlọ́run ní àti mùsùlùmí àti Kristẹni ní gbogbo ilẹ̀ Yorùbá yìí o àkì ń dìde ká lọ para wa jà ká lọ para wa àwọn wo ló wá lọ ṣerú eléyìí
àwa náà àti gbẹnu àtẹ́lù àfi bó ṣe di lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì àbí mẹ́ta tán wá ní àwọn tó lọ ṣiṣẹ́ burúkú yìí torí lọ́jọ́ nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀ àwọn oníwèé ìròyìn oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pariwo pé àwọn Fúlàní ní o àwọn Fúlàní ló lọ ṣe o nílò àwọn ará Ọ̀wọ̀ náà bá dìde náà bá lọ kọlu àwọn Fúlàní tó ń gbé ìlú Ọ̀wọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ní ìlú Ọ̀wọ̀ wọ́n àbọ̀yá àríyí tó ẹni tán pa nínú wọn àrẹ́ni tán ṣe léṣe nínú wọn ṣùgbọ́n wọ́n bà gbogbo àwọn ọ̀rọ̀ wọn jẹ́ wọ́n fọ́ ṣọ́ọ̀bù wọ́n jólé nígbà yẹn kò sẹ́ni tí ó sì mọbi tọ́rọ̀ ń bọ̀ ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ méjì àbí oṣù méjì ni àwọn agbófinró wọ́n wá mú àwọn tó ṣiṣẹ́ yìí gangan wọ́n wá rí i pé kò sí wọ́n sì gborúkọ wọn jáde àwọn 5 nínú gbogbo orúkọ yẹn a rí i pé kò sí Fúlàní kankan bẹ̀ débi pé gómìnà wa ní ìpínlẹ̀ Ondo òun náà gbọ́rọ̀ jáde lọ́jọ́ nígbà tán mú wọn wípé àwọn tó ṣiṣẹ́ yìí o láti ìpínlẹ̀ Kogi ni wọ́n ti wá o so èyí tó kù ká fi kó o ni pé kò sí Fúlàní ń bẹ̀ òun ni àwọn wá wò ó kì í ṣe ọ̀rọ̀ pé agbèsí Fúlàní lẹ́yìn àbí atako Fúlàní ọ̀rọ̀ òdodo lọ̀rọ̀ yìí kúlìlẹ̀ akọwọlẹ̀ ọ̀kánà múran àdìsí Ànábì sallallahu alaihi wasallam ní ẹ sọ òdodo kódà bó jẹ́ pé ó kúrò àwa béèrè wípé ẹ má jẹ́ ká bẹ̀rù Ọlọ́run àwa tá a wá tí àwọn èèyàn tán ti wá dìde tán wá lọ pa àwọn Fúlàní lọ́jọ́ náà ní Ọ̀wọ̀ tán jó ilé Fúlàní tán jó ṣọ́ọ̀bù Fúlàní tán kó ẹrù àwọn Fúlàní lórí wípé wọ́n rò wípé àwọn ni wọ́n gbọ́ wípé àwọn ni wọ́n lọ pààyàn ní church ǹjẹ́ wọn ò ti ṣe nǹkan tọ́lọ́run ó bí wọn lọ́jọ́ gbèǹdé àlùkìyámà báyìí wípé ẹni tí ó ṣẹ̀ kódà nílẹ̀ Yorùbá yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn ǹjọ́ da ká lọ ẹni tí ó ṣẹ̀ káwá fìyà jẹ káwọn tó sì ṣẹ̀ gangan kán máa gbádùn lọ a sì gbọ́rọ̀ yẹn jáde wípé ó yẹ o ká máa ṣe sùúrù ká tó mú ìdájọ́ wá ká tó gbégbèsè òun láláròyé gbọ́ o láláròyé bá máa bẹ́ síta ló lọ tẹ̀ jáde wípé Akíntọ́lá ó ń gbèjà àwọn Fúlàní Akíntọ́lá ni ọlọ́tẹ̀ ní ilẹ̀ Yorùbá Akíntọ́lá lọ̀tá Yorùbá àwọn Yorùbá ó béèrè lọ́wọ́ rẹ̀ tó bá di ọjọ́ àwọn ọ̀rọ̀ tí ó ṣe wípé ó máa bí àwọn Yorùbá nínú sí wa ọ̀rọ̀ yìí ó di tí àwa náà ti kígbe síta o adẹ̀ pé torí pé Aláròyé ó délẹ̀ kejì ẹ̀ nígbà tí wọ́n ní Akíntọ́lá gba $200,000 owó tí mi ò rí nílé ayé mi Aláròyé ló gbé jáde tó sì tún dánù mọ́ àpèsàkíyèsí ń gbaná àjà ṣùgbọ́n lẹ́yìn ó ti pè wá níjà Aláròyé pè wá níjà o torí pé ẹni bá ka àwọn ọmọ Yorùbá tán bá ka nǹkan burúkú tó sọ jáde yìí bíi pé kí wọ́n rí àwọn tó wà ní Múríkì kí wọ́n wá máa ju òkúta lù wá àbí kí wọ́n jáde wá kí wọ́n máa bá ilé ìta tí ń ṣiṣẹ́ wájà àbí Akíntọ́lá débì kan wá jáde wípé àwọn ni ngbọ́wọ́ ní ọ̀tá Yorùbá ìran wọ̀ sí ní ìran míì ní yóò yàtọ̀ sí Yorùbá ṣùgbọ́n mùsùlùmí ni mí gbogbo mùsùlùmí tó bá wà níbi kíbi ọmọ ìyá mi ni ìbá jẹ́ Ìgbò tó bá ti jẹ́ mùsùlùmí ọmọ ìyá mi ni ìbá jẹ́ Ìṣòbò ọ̀pọ̀ bá ti jẹ́ mùsùlùmí ọmọ yìí Islam ò ní ẹ̀yà kò sì ní kò sí gànà tó wà láàrin mùsùlùmí kan àti mùsùlùmí kejì báyìí o àwa ti ké sí àwọn agbófinró ọ̀gá ọlọ́pàá Inspector General of Police kán lè bá a mọ̀ wípé Aláròyé ó ń lé àwọn Yorùbá sí Akíntọ́lá ó sì ń rojọ́ ẹgbẹ́ lórí àtàjẹ́ sílẹ̀ bí ohunkóhun bá sì filẹ̀ ṣe wá ní àwa Múríkì báyìí Aláròyé làwọn káwọn èèyàn kọ́ bi léèrè o ń tà sọ fáwọn ọlọ́pàá nìyẹn lẹ́yìn náà àwọn amòfin wa wọ́n pè ní lọ́yà wọ́n ti kọ̀wé sí Aláròyé wọ́n ti pé kó wá sọ tó bá ti rẹ́rìí tó sọ yẹn pé ibi tó ti rí àpàdé nílé ẹjọ́ o àyàfi tó bá tọrọ àforíjì tó túbá tó wá tún gbéwé ní jáde pé
kò rí bẹ́ẹ̀ o àṣẹ̀sí ni o ìyẹn bẹ́ẹ̀ ní ti Aláròyé wá rí ní ìkejì lọ́nà kejì òun ni ọ̀rọ̀ àwọn tí wọ́n pé muslim ticket àti àwọn tí wọ́n ní mùsùlùmí nìkan ni wọ́n ń pa ní Nàìjíríà kírísítẹ́nì ni wọ́n ń pa pé ẹ̀ṣẹ̀ jàre pé àwọn kírísítẹ́nì nìkan ni wọ́n ń pa ní Nàìjíríà gbogbo wa la mọ̀ wípé ní Nàìjíríà lónìí àwọn Boko Haram yìí àtàwọn ISWAP àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí tí wọ́n ń pààyàn kiri tí wọ́n láàánú lójú yìí àwọn àtàwọn bandit àwọn tí wọ́n ń gbé èèyàn gbé ẹni ẹlẹ́ni tí ò ṣẹ̀ tí wọ́n jẹ́ kí gbogbo ẹbí kọ́ lọ máa ta ohun kan ní wọ́n àwọn àti mọ̀ wípé àwọn eléyìí wọn láàánú kọ́ àmọ́ bó ni wọ́n pọ̀ sí jù ní ilẹ̀ Haúsá ni ó ti pọ̀ sí ní ilẹ̀ gúúsù tó ń pè ní north àwọn yìí níbẹ̀ ní ilẹ̀ Haúsá náà níbi tó sì ti pọ̀ sí ní Borno ní Sokoto ní Kaduna mùsùlùmí ni sábà dá àwọn èèyàn tó wà níbẹ̀ sí 10 mùsùlùmí ni 9 nínú wọn tábàdà sọ́gọ́rùn mùsùlùmí ni 90 nínú wọn tó ń pè ní 90%. àwọn náà sì ń pààyàn wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ rẹpẹtẹ àwọn Christian Association of Nigeria àwọn ẹgbẹ́ tó wà fún gbogbo Christian ní Nigeria tó ń pè ní CAN àwọn olórí wọn ni torí pé a mọ̀ wípé àwọn Christian tó ń lọ church tó sì gba Ọlọ́run gbọ́ wọn kì í parọ́ mọ́ wa wọn kì í bá wa jà àjọ ń gbé àdúgbò ni àjọ ń gbé ìlú ni àwọn èèyàn rere wà nínú Kristẹni tó pọ̀ gidi àwọn ẹni tó nífẹ̀ẹ́ mùsùlùmí wọ́n pọ̀ gidi ṣùgbọ́n àwọn tó ń ṣe olórí Kristẹni lónìí wọ́n fa ìdàlúrú sílẹ̀ o wọ́n ń parọ́ gidi àwọn ni wọ́n lọ gbé ọ̀rọ̀ jáde wípé Kristẹni nìkan ni wọ́n ń pa ní Nàìjíríà lónìí wọ́n wá tún dúró Nàìjíríà o wọ́n wá lọ ń pariwo yẹn ní Amẹ́ríkà nídìí kí ni wọ́n ti torí pé báwọn bá ń pariwo bẹ́ẹ̀ àwọn á máa rówó gbà láti Amẹ́ríkà báwọn bá ń pariwo bẹ́ẹ̀ London á máa fáwọn lówó Germany á máa fáwọn lówó ọ̀rọ̀ owó ni ọ̀rọ̀ kìíní ṣùgbọ́n ẹ̀mí lẹ̀ ń fẹ́ fi ṣòfò yìí owó ló wá jẹ nígbà tí a bá wá gba ọ̀rọ̀ owó yìí ǹjẹ́ ń pín fún mẹ̀kúnnù nínú àwọn Kristẹni irọ́ o àfi òun lẹ wá lọ fi ra bàálù tẹ́nì kọ̀ọ̀kan yín wá ń gbádùn tó sì jẹ́ pé ọ̀rọ̀ owó ẹ̀jẹ̀ lélẹ́yìí ẹ̀jẹ̀ kí à ń bẹ̀ wọ́n wípé káyé parọ́ mọ́ àwa mùsùlùmí nítorí owó tí ó bọ̀ sápò tiwọn àti nítorí àwọn nǹkan míì tí. bẹ́ẹ̀ni àwọn ẹmọ ìgbà pípọ̀ ìwò mọ́ṣáláṣí náà pàṣẹ mọ́ṣáláṣí. mo ń bọ̀ lórí yẹn báwo ló ṣe máa jẹ́ pé Kristẹni nìkan ni Boko Haram ń pa n kò jẹ́ pé Boko Haram nílẹ̀ Haúsá ni wọ́n ti ń pààyàn ilẹ̀ Haúsá ni wọ́n ti ń jiyàn gbé ju ibòmíì lọ nínú ìròyìn nígbà tó sì yẹ kó mùsùlùmí ló ń gbélé Haúsá jù òun ló fi hàn wípé mùsùlùmí ni wọ́n máa ń pa jù ẹ wo ní 2014 kí n mú àpèjúwe kan oṣù wá ní 2014 àwọn Boko Haram yìí wọ́n lọ ju àdó olóró tó ń pè ní bọ́ǹbù wọ́n lọ jù sí mọ́ṣáláṣí tó tóbi jùlọ ní Kano èèyàn 200 ló kú lójú kan náà láàrin ìṣẹ́jú kan 200 people died èèyàn 200 ló kú àwọn tí wọ́n kó lọ sí ilé ìwòsàn tó ṣe pé àwọn tó pọ̀ nù wọ́n tún kú lẹ́yìn ìgbà náà wọ́n jẹ́ 165 èèyàn ǹjẹ́ ọjọ́ Jímọ̀ ni wọ́n sì ju àgbo olóró sí ṣọ́ọ̀bù sí mọ́ṣáláṣí inú mọ́ṣáláṣí wọ́n sì jù sí ǹjẹ́ Kristẹni ń bá wọn mùsùlùmí lọ kí Jímọ̀ bí nínú àwọn 200 tó kú yìí ǹjẹ́ Kristẹni ó lè wà nínú wọn bí nínú àwọn 165 tí wọ́n kó lọ sílé ìwòsàn ǹjẹ́ Kristẹni lè wà nínú wọn òun náà ni ẹ̀rí irọ́ ńlá yìí ní Sokoto ní Kano àti bẹ́ẹ̀ àti ní Katsina àìmọye ìgbà tí wọ́n kó àwọn tó jẹ́ mùsùlùmí ni wọ́n kó lọ lẹ́yìn náà àwọn ṣéwù tí wọ́n àwọn ìmáàmù ńláńlá tí wọ́n pa àtàwọn ṣéwù olórí ìjọ mùsùlùmí tí wọ́n ti pa ó lé ní 11 tá a sì kọ gbogbo orúkọ wọn jáde nínú àtẹ̀jáde tá a ṣe ní nǹkan bí oṣù kan sẹ́yìn àwọn irọ́ ńláńlá yìí
káwa máa parọ́ mọ́ ọmọlàkejì kó jẹ́ torí nígbà tí àwọn aráàlú òdùkejì yìí àwọn alágbára ayé tí wọ́n bá sọ pé àwọn dìde sọ̀rọ̀ Nàìjíríà kì í ṣe mùsùlùmí nìkan ni wọ́n lọ̀rọ̀ yìí máa kàn o kò ṣeé ṣe kó jẹ́ mùsùlùmí nìkan ẹ má jẹ́ ká fa iná tó máa jó gbogbo ayé tó máa jó gbogbo ọmọ Nàìjíríà ẹ má jẹ́ ká fà wá láti ibi tó dínà ẹ rántí ní Rwanda bí irọ́ ṣe bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ṣe fake news káàkiri tí ogun dé ní 2008 ní àbí 9 tó ṣe pé àwọn tó kú láàrin 100 ọjọ́ àwọn tó kú ń bẹ̀ wọ́n lé ní 500,000 ìyẹn ni pé ìlàjì mílíọ̀nù ló kú ń bẹ̀ kó tó di pé wọ́n wá rí ọ̀rọ̀ ara wọn tó ṣe tán tó wá mú ara wọn ní tọmọtìyà ẹ jẹ́ kí à ń rọ àwọn kìrìsìtẹ́nì àwọn olórí kìrìsìtẹ́nì kí wọ́n yé mọ́ pa irú irọ́ báyìí mọ́ wa àpé báyìí bàbá ló purọ́ bẹ́yìn ló purọ́ báwa ló purọ́ bẹ́yìn ló purọ́ kọ́lọ́n kò láàánà ẹni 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 purọ́. àmọ́ gbogbo àwa kìrìsìtẹ́nì yòókù tí a jókòó tí à ń ṣe ẹ̀sìn wa jẹ́jẹ́ tá à ń lọ lé ìjọsìn chọ́ọ̀chì láì ro nǹkan burúkú sí ọmọlàkejì wa tó jẹ́ mùsùlùmí àbí tó jẹ́ ẹlẹ́sìn míì jẹ́jẹ́ wa tá ti ń ṣe yìí ẹ jẹ́ ká jọ máa sọ̀rọ̀ ẹ wa bọ̀ àtònígbàgbọ́ àti mùsùlùmí àtònígbàgbọ́ àti mùsùlùmí àtijọ́ ń bá ara wa bọ̀ ọjọ́ ti pẹ́ ọmọ Nàìjíríà àtijọ́ mú ọmọ Odùduwà àtijọ́ jẹ ẹ̀sìn ò pé ká dá wàhálà sílé ayé àdínì ò pé ká dá fìtínà sílé ayé kèmi ṣe tèmi kí wọ́n ṣe tiẹ̀ kẹ̀yìn ṣe tẹ̀yìn káwa ṣe tàwa làkùndínúkùn wàlíyàdín làkùndínúkùn wàlíyàdín làkùndínúkùn wàlíyàdín làkùndínúkùn wàlíyàdín làkùndínúkùn wàlíyàdín náà. Wà á rí muslim ticket ẹgbẹ́ tá à ń pariwo kiri tí tó ti ń bẹ láti ilẹ̀ wá ni ẹ lọ sí memory list láti ilẹ̀ wá ni Azikiwe nígbà tí ó mú running mate Christian ẹgbẹ́ ló mú bàbá wa olóko dáadáa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Philip Umedi ni Awólọ́wọ̀ mú nígbà tí ó fẹ́ ṣe president Nàìjíríà Philip mùsùlùmí òun jẹ́ Philip àwọn mùsùlùmí Nàìjíríà wọn báwólọ́wọ̀ jà pé ó ṣe Christian ticket ń gbà náà báwo ló ṣe máa jẹ́ tó máa dàsìkò ti nísìn ní ti ntọ́dẹ̀ fánà ni pé fake news ti bẹ̀rẹ̀ kò sí fake news láyé ìgbà yẹn ìbàjẹ́ ọ̀pọ̀ nílẹ̀ nígbà yẹn ṣùgbọ́n àwọn tí a wà lóde lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn lórí ẹlẹ́sìn tí ara wọn ni wọ́n ń jà fún wọ́n fẹ́ dá wàhálà tó pọ̀ sílẹ̀ fún sí Nàìjíríà nígbà tí wọ́n ń fò kiri tí ẹni tó jí wà nípò ààrẹ tó jẹ́ ẹni tí ó súnmọ́ wọn tí wọ́n jọ ń fò kiri tájọ ń kó dọ́là kiri tí wọ́n jọ ń kó yúrò kiri wọn ò pariwo kankan nígbà náà o àmọ́ torí pé mùsùlùmí wà nípò báyìí ẹ rí bàbá wa tí ngbà Gowon wà ń bẹ̀ Admiral Way ni igbákejì ẹ̀ Gowon tó jẹ́ Kristẹni Admiral Way òun ni running mate ẹ̀ báwo ló ṣe jẹ́ tí ó máa jàsìkò ti mùsùlùmí méjì yìí Tinubu àti Sẹ̀tìmà torí pé wọ́n jẹ́ mùsùlùmí tí táriwo wa máa pọ̀ tó báyìí a kì í fi ẹ̀sìn ṣe ẹni tí a dìbò fún nọ́mbà náà máa ń kà pẹ́ ẹni tí ẹ bá rí wípé yóò ṣe yóò tọ́jú ìlú yóò sì ṣe àwọn mẹ̀kúnnù lóore làáwò bàbá wa jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn nìkan lẹ́ máa wò ni àní rọ́nà lọ níjọ́ kan nílùú Nàìjíríà yìí ẹni la fi ń rọ àwọn èèyàn wa àyè tí gbogbo àwa Yorùbá ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ ẹni tó ti tún Èkó ṣe rí ẹni tó ṣe pé tàbá ní ká máa ka àwọn nǹkan tó ti ṣe sí ìlú Èkó nígbà tó wà ní gómìnà ìyẹn ni Ahmed
Bọ́lá Tinubu. Àwa ló kàn. Irú ẹni báyẹn tó tẹ̀ jẹ́ pé ó tún yẹ ṣe títí tí ò ní nínú gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà lónìí kò séyìí tó dàbí Èkó òun ló sì fi ìpínlẹ̀ ló fi ọ̀nà yìí lálẹ̀ ọ̀dọ̀ Tinubu là ń lọ Tinubu lọ́kàn àwa Yorùbá lọ́kàn àwa lọ́kàn ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kọjá báyìí lọ torí pé táwa Yorùbá ò bá rí gbà lélẹ́yìí tábà tí lọ mú ẹlòmíì láwọn tí wọ́n lọ sọ wípé ẹnìkan ni wọ́n nìkan ẹ tún lọ mú PO nìkan ẹ mú PA nìkan ẹ mú ẹ má jẹ́ àsọ oúnjẹ tí ẹ má jẹ́ àsọ mọ̀ fún. ó dà sá ẹ má bínú wọ́n ní ó tán lẹ́nu ó kùn níkùn Yorùbá level nìyẹn adúpẹ́ bẹ́ẹ̀ tẹ́ wò wá mẹ́tẹ̀ẹ̀ta ni ẹgbọ́n yìí o àwọn Boko Haram wọn fi ẹsẹ̀ pa àwọn èèyàn bákan náà àti nígbà ìmọ̀ye ìgbà tó yẹ pé Christian méjì ni wọ́n ń ṣe olórí wa Aláròyé tí ẹ bá tọrọ àforíjì àpàdé ní court akíọmọ ìyá wa nílùú Amẹ́ríkà first Ijabite tí wọ́n fi ṣe chief judge ní ìlú Arizona adúpẹ́ fọlọ́ọ̀bà òní tẹ́bá àìsíkò sí the first Ijabite judge nílùú Arizona òní ó lo hijab wọ́n dẹ̀ fi ṣe adájọ́ up Ijabite à ń lọ síwájú lókèlókè a máa lọ adúpẹ́ fọlọ́ọ̀bà lọ́sẹ̀ tó ń bọ̀ Wọlé Ọlá lẹ́tọ̀ ètò ní Wọlé Ọlá professor akéyìn ipò àgbà láàmà bágbà ọlájẹ ká máa rí pé wàrà fana makana aliya ìlànà àmọ́ mi insha Allah marubana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina azabana subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Wọlé Ọlá àwa yóò bá Muhammad wọlé Ọlá. How do we hear? How do we see? What makes up the air we breathe? How does a plane fly over the sea? How do the planets float so weightlessly? Let's go! It's technology. Let's go! Science, you and me. We're learning every day. Engine leads the way. Hello everyone and welcome to Engine. A regular engine moves a car or produces electricity, but our engine moves your brain and body. Wow, this makes me feel so energetic. That's perfect, because today we will focus on energy. Energy of the sun, of fire, and energy of your body. Do you know that you burn and shine like a candle? Okay then, let's switch on our brains, put our thinking hearts on, inquire, discover, and learn about energy. Let's go! We're learning every day. Energy can take various forms. For example, heat, light, motion, that's movement, electrical energy, or chemical energy. These activities may seem different one from another, but they all have one thing in common: energy. Scientists say that if a thing has energy, it has the ability to do work. Look. A moving hammer has a lot of energy and can hammer a nail for you. Hot water has a lot of energy and can boil an egg for you. Electricity is energy and can run a fan for you. This would help me to cool off after all these movements. Look at this candle.
It burns and gives off energy in the form of heat and light. Let's look at what happens when I cover the flame with this upside down glass jar. Whoa, the flame is gone. Why when there's so much candle wax left? The candle wax is the fuel. Well, we stopped the air from getting to the flame. That's why. In a burning candle, the oxygen in the air rapidly combines with the fuel, and that is the candle wax to produce the energy of heat and light. We call this process rapid oxidation or combustion. This chemical reaction results in light and heat. If there is no fuel, there is no flame. If there is no oxygen, there is no flame. Both are necessary to make a fire. Science, you and me. Our body also produces a lot of energy, and we produce the energy exactly the same way as a candle does. Every tiny cell in our body uses the food we eat as fuel and combines it with the oxygen we inhale. It's also an oxidation. We burn the fuel using the oxygen, just much slower and in a more peaceful way. But we do produce heat just like a candle does. You can feel it when you touch somebody's forehead or when you hug somebody. Do we also produce light like a candle? Well, in a way, yes, we do. We just cannot see this light. But there are animals who can. Take, for instance, the snakes and the mosquitoes. They are such animals. Now, let's try to look at the human body through the eyes of a snake. Technology will help us. Now, you see the person shining with their internal light. This kind of light is called the infrared radiation, and we cannot see it with our eyes. We can only feel it as heat. But this device, called the thermal camera or infrared camera, translates the temperature into colors. Now we can see the world just as snakes and mosquitoes see it. Look, brighter areas, those white and yellowish, are the warmest ones, whereas the colder ones are darker, reddish or violet black. Where our skin is thin, the heat escapes easier. Those body parts are warmer or brighter. Our head is usually warm as the brain emits a lot of heat. When we wear clothes, the fabric prevents the heat from escaping our body. So the clothes we wear appear to be dark. Now, let's see what happens if I rub my hands. Wow! What do you see as a difference? What do you think happened to my hand? They shine in the infrared. That's because rubbing them together like I did heated them up. Now, let's see what happens if I try to cool my body down. I have a pack of ice with me. Whoa. Look, do you see how dark it is? It doesn't emit much infrared. Now let's see if I put it on my head, what happens. Whoa, that's a cold feeling. Nice cold feeling. The animals that see the infrared radiation or heat can see in the dark when there is no visible light for us humans. So they can be called night predators, attacking their prey in complete darkness. Thermal cameras help us to see in the dark too. Firefighters use them to see through the smoke if necessary. Now, we can actually use them to quickly find people who may be sick of the coronavirus, as they may have a fever that emits more infrared than healthy people. This quick scanning is performed at airports where many people are gathered to travel. How to make a face mask at home. All you need is a piece of fabric and 2 rubber bands.
ready to wear. Ready to wear and look stylish. Where does energy come from? In our everyday life, we say we produce the energy or consume the energy. But scientists have known for long that energy can neither be created nor destroyed. The amount of energy around us and in the universe is constant. That is, it doesn't change. It only transforms from one form to another. What does this mean? Let's take, for instance, the petrol. Petrol is full of energy hidden in tiny chemical particles that forms the petrol. When we fill the motorbike and ignite the petrol by starting the engine, we successfully convert the chemical energy into energy of motion that moves the motorbike. Can we transform energy of motion into heat? Yes, we can. Remember our experiment with rubbing our hands in front of the infrared camera? Yes, we successfully transformed motion energy into heat. Can we transform the energy of light into electricity? Yes, we can. Here you go. We're learning every day. You can make your own experiments with converting the energy from one form to the other. You need a balloon, a paper, your hair. Inflate the balloon. Move it close to the paper. Nothing is happening. Now, rub it against your hair for a while, like this. After, slowly bring the balloon to the paper, and now watch what happens. Wow! Look at that! So, what happened here? We started with the movement. We were moving the balloon, rubbing against the hair. This causes the electrical energy to gather on the surface of the balloon. This is called static electricity. We have transformed the energy of movement into electricity. And when we bring the balloon charged with static electricity to the paper, we make the paper move towards the balloon. So we transform the electrical energy to the movement energy again. Science, you and me. If we want to measure length, we use centimeters and meters. When we measure temperature, we count in degrees Celsius. How about energy? There are special units we use to count energy. These various energy units are joules, calories, or kilowatt hour. In our daily life, we most often make use of units called calorie or kilowatt hour. 1 kilowatt hour of energy is necessary to iron for 30 minutes or to boil water with an electric kettle for 30 minutes. When you pay your electricity bill, the amount of electrical energy used is calculated in kilowatt hour. When we talk about energy from food, we usually measure the energy in units called kilocalories or large calories. A big pack of potato chips has the energy of about 850 large calories, and 850 large calories has exactly the same amount of energy as 1 kilowatt hour. If you're a 7-year-old boy, you need 2 times more energy every day. That's 1,700 large calories. When you grow older and bigger, you need even more. If you are a 13-year-old girl, you need almost 2,300 calories a day. You need this energy to keep your body warm, your brain thinking, and your muscles moving you around. For example, when you play an intense football match for half an hour, you need about 200 calories. An adult firefighter needs more than 1,000 large calories to fight a fire for an hour. We also need huge amounts of energy for our brain. It is really energy hungry.
When you rest and think, your brain consumes more energy than the rest of your body. Food for thought. There was a famous chess match between two champion players from Russia. They played almost 50 games over a few months. One of them lost over 10 kilograms just because of the heavy work of his brain. He needed 6,000 large calories a day. All right. Enough talking for now. Why don't we try to use some energy ourselves, maybe for dancing with Taddy? Hey, did you know that regular exercise makes your brain smart? So let's get to it. Today, I am going to teach you jumping dance. I believe everybody can jump. See what I'm doing. 2, 3, 4. 1, 2, 3, 4. 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 1, 2, 1, and 1. Just simple like this. Yeah? So make sure you each 4, you finish the whole round. 2, you start front and back, and then 1, you jump here, and then you're going to turn all the way you're facing to the screen. We start from the beginning. Here we go. 1, 2, 3, 4. 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 2, 1, and 1. Wow, that was amazing. So remember to exercise every day. Good job, everyone. Do you know how energetic that jump dance was? If you weigh 30 kilograms and you jump like 30 for 3 minutes, your muscles use around 15 large calories. This is as much energy as a tablespoon of sugar. We already know that our body makes motion energy and heat from burning food and oxygen. What about other organisms? Majority of living creatures on Earth feed on energy coming from the sun. Plants, certain bacteria, and some small organisms called protists use the sunlight directly to build their own bodies. They catch the energy with their green parts. Other living beings like you, other animals or fungi eat other organisms or their remnants. So, they feed also from energy of the sun, only second hand. The petrol and coal we all use contains energy from the sun transformed by prehistoric organisms millions of years ago. The sun is our nearest star. It produces enormous amounts of energy. This energy comes from the continuous collision between tiny elements called atoms. They bang into each other, creating new atoms and releasing the energy. It travels throughout space and arrives to the Earth in various forms, including heat and light. The amount of energy from the sun that strikes the Earth in 1 hour is more than the entire world consumes in a year. We can make surprising use of the energy coming from the sun. Do you want to paint on wood with the sun rays? All you need is a piece of wood, a magnifying glass, and the sun. Focus the sun rays into the small, very hot light dot. Wait for a few seconds until smoke appears and move a light dot to a new place. You can draw whatever you want this way. Just be careful as you concentrate a lot of energy in one place. Watch your fingers and never focus the sunlight on the skin. You can seriously burn yourself. There you have it, a sun-painted drawing. Hello! From Gaborone, Botswana.
I heard that you were learning about energy today. Human civilization requires a lot of energy to power cars, airplanes, electric machines, and lights, as well as to produce bicycles. You know the bicycles that we ride? Yes, to produce medicine and toys in the factory. Did you ever wonder where all this energy comes from? For thousands of years, people have been burning things. They've been burning wood, burning coal, or gasoline. Burning just 1 kg of firewood produces 3,800 large calories of energy, the same amount of energy that is needed by 2 adult persons in a day. There's a huge problem with this method. It produces massive pollution. It makes our planet warmer. Some places on Earth are so unbearably hot that you wouldn't even want to live in them. And others are being flooded by waters from the melted ice. The good news is that there are alternative sources of energy. Energy of the wind, which was used way back to power sailing boats and windmills, as well as energy of the sun, which was used to heat water. Now, scientists and engineers have learned to turn wind and solar energy into electricity. We can also make use of the energy of moving waters and harvest the energy of ocean waters and waterfalls. We can also harvest energy from tiny elements called atoms. The sun uses atoms collision to release energy. We can do the opposite. We can split the atoms into smaller ones and release energy this way. This is exactly what happens in nuclear power plants. I am Mrs. Matambani from Gaborone, Botswana, and it was lovely having you. Bye for now. Are you a teacher? Do you want to be part of our show? The Africa Teacher Challenge is on. Record a 2-minute video lesson on a subject you are passionate about. Upload it on YouTube and send us the link on enginetvafrica@gmail.com. If we use your video in our show, you will receive $150. Let's go. Did you know that energy can help us destroy the coronavirus? The virus is built like a tiny box with an instruction manual hidden inside of it. If we apply enough energy to the virus, the box and the instructions fall apart. We can use different kinds of energy to destroy the virus, such as heat, radiation, including the solar radiation that comes from the sun, or the chemical energy, for example, coming from various disinfectants like soap or alcohol. The sun sends so much energy to the earth that we can use to destroy the virus and bacteria just with the solar energy. This may be a solution not only against the coronavirus, but also for other viruses and bacteria that contaminate water. Let's try. If you take such water in a clean, transparent plastic bottle and expose it to the strong sunlight for a minimum of 6 hours, you can destroy harmful bacteria and viruses in it. It's called solar disinfection, or SODIS, and you can learn more about it on the internet. There are times when we feel sad, angry, or worried. This is normal and happens to everyone. But it can prevent us from doing well at school, sports, or from enjoying our time with friends and family. Here's how to calm your body, clear your mind, and deal with troubling feelings. Let's learn how to focus and feel good again.
Our bodies respond to strong emotions. Have you ever noticed that when you are nervous or worried, your heart beats faster?